awon ni bi tan lo e ko si problem mo fe je ko je boya bi 6 la ma lo before 9 ati papa gade e ko ti ba won eh ko si wala bawo ni mo sai pe dele tan be mi ni pe si wala ma pe o baby girl ma pe o hello sir o ti ku gugu be se toju e to se e mo lo awon ogun te gba lo hospital fun ni Hello, ha, epele. Ah, ani ri we mo. Emi na ma yoju si, ma yoju si. Ah! Epele ko re eyan. Awon nu. Ani rogun akufa o. Ami o, ami o. Epele. Se ri nkan bayi. Ah, lo toju e gan. Ah. O gbe lo so hospital. Ah. Amo bawo le ni e gan se je sin tori mo ri pe o kayin lara gan. E mo se. A je gan mi ni. Aja. Anti ni ti lo.